Aládé. Èyí dá ṣe ikọ̀ solution. Bí yóò ṣe omi ò ṣe. Àwọn nìkan bẹ́ẹ̀ lọ́hùn kọ́ lọ́hùn já sọmọ fún yín. Ẹ bá mọ̀ sí báyìí náà. Ìyá ká ní ọmọ sọkún. Ìyá àgbà, mo fẹ́ ká lọ sùúrù sí o. Ó dùn wá jẹ̀yìn lọ. Ẹ máa kú ojú òpó dí. Aforomojo kú ẹnu sẹ́ńsọ̀fọ̀. Kò mọ̀ sẹ́ni tí ò ní kú o. Bẹ́ẹ̀ ni kò sẹ́ni tó kó bàbá rẹ̀ ní dìbò. Ìyá àgbà, ẹ ṣe sùúrù ni o. Ayé tẹ̀sí ọ̀jẹ̀, ìrùdí ọ̀jẹ̀. Ẹ ti máa kú dàrú mi o. Ẹ ti máa kú dàrú mi. Ọkọ mi àgàn lọ́nà nù. Ẹ ṣe kú dàrú mi, mo dúpẹ́ gan lọ́wọ́ yín ẹ ṣeun. Ẹ̀yin èèyàn mi, àfikún ayé àtàn ìyá àgbà ń sùúrù o. Ìyá àgbà ó dé bólúgbón mu mọ́ra, ẹ ṣe sùúrù náà ni. Èmi ni mo fẹ́ dóko tòsí tẹ́lẹ̀ ni lónìí wá kí yín. Ìyá Àlàdé, tábà tẹ̀rẹ́ tó ní odò yìí kó ní ọmọ tiẹ̀ kọ́ náà pa àbí kí n mojú wí. Ìyá àgbà, ẹ mú sùúrù sí o. Ẹ mú sùúrù o, ẹ mọ́kàn ni o. Ó ṣeun, dúpẹ́. Aládé o! Abẹ́ni o! Ọ̀gá o! Ọ̀yọ́ ọmọ wọlé lọ. Bí n pẹ́ kàn padà wá hàn. Sọ́pọ̀ orí látàárọ̀. Ọ̀pọ̀ orí bó ṣe eré kọjá tó fi kí mi. Ìyá àgbà mo ti. Ó kí mi ǹjẹ́ ọmọ gọ̀ọ̀kan ló ń sọ fún mi ó rí wá gbé palaba. Ìyá mi gbé ò lè gbá mi lérí ẹ ń gbá mi lérí ẹ wà ń gbá mi lérí èyí ò ṣì ìyá ìyá mi ò ṣì ìyá. Èmi ló ń ṣépè fún báwọn ó wo wá gbé palaba ọmọ burúkú. Èmi ló ń ṣépè fún báwọn mo lè pé bó ṣe ń lọ wọn má délé pé. Ó rí bó ṣe rí ọmọ. Ẹ kú dúró ìyá àgbà. Báwo ni ọmọ mi? Dáadáa ni. Ṣé lọ́mọdé yà á ṣe fún yín ìyá àgbà? Kọ̀lé rárá. Ọmọdé lè ṣe bí ọmọdé ìyá àgbà. Ọkùnrin kọjá hàn yín kò ké mi. Ẹ má bínú ìyá àgbà. Ọ̀dà jàre ọkọ mi. Ń bá ń lọ. Mo rè lọ ra oúnjẹ ni. Ọba ńlá ládé àtàbẹ̀. Ìrí wọn ìyá àgbà. Ọ̀dà làwọn sọ, ó sórí ire wọ́n káre. Àwọn òbínú ṣùgbọ́n bí ṣe ń lọ kò ní dé. Ìyá àgbà ẹ má bínú. Ọ̀dà ó ṣeun. Kọ́lọ̀ ń ṣàánú olúwa rẹ̀ kí wàhálà ọmọ òun náà má pààyàn ni. Bí pé irú ọ̀rọ̀ òsì wo lọmọdé yà á sùn bí báyìí. Àbọ̀rọ̀ tí ìyá ìsọ ti ṣe mọ́mọ́ yìí lára ni. Bí pé ìyá bí pé bọ́ọ̀lì o. Ìyá bí pé ìyá àgbà yìí ló ní eríta ọmọ ní bọ̀ láti fi títí náà ra oúnjẹ ni mo bá rí ìyá àgbà tọmọ yín. Ìyá àgbà ni ọmọ yín ò ní délé iná ra oúnjẹ ni mo bá gbọ́ ọmọ yín lẹ́lẹ̀. Ọmọ wo? Ìyá bí pé ọmọ ti kú. Ìyá bí pé ọmọ ti kú. Mo lè mú yín débẹ̀. Bẹ́ẹ̀ ni ìyá bí pé. Ẹlẹ́dàá mi, mama jẹ́ sọ̀fún ọmọ. Ẹlẹ́dàá mi, mama jẹ́ sọ̀fún ọmọ. Ẹ farabalẹ̀. Ẹni ẹ má jẹ́ ṣe sùúrù odidi ọmọ. Ìyá Àlàdé lọ́mọ mi ò ní dé kó sì dé, ẹ má jẹ́ ní sùúrù. Ẹ farabalẹ̀. Ẹ farabalẹ̀. Kò sí ìjọba tá a fẹ́ ṣe mọ́. Ẹ farabalẹ̀, yá bí pé ẹ farabalẹ̀. Ọ̀dẹ̀ ní sùúrù. Ẹni ní ti rú ti fi.
farabalẹ̀. Abiyamọ yìí abiyamọ ọ̀run gbọ́dọ̀ pa. Mo jókòó lánàá títí ìyọ. Kí ló dé? Kì í ṣe nǹkan ni wá ráyè lánàá. Kí ló ń ṣe? Kì í ṣiṣẹ́ kan. Kí ló ń ṣe tójú mi lọ? Ọ̀dọ̀ mi kì í ṣiṣẹ́ kan. Ọ̀dà àti gbọ́ àyè. Adéṣẹ́wà, ara wo ló dá yìí? Mo gé ìkan náà. Ó gé ìkan náà fún rẹ̀ Adéṣẹ́wà. Bẹ́ẹ̀ Ọ̀dà ti gé ló ta ló bọ́ gé. ìwọ ló bá mi gé. Kí ló wá dé tó gé lè fún rẹ̀? Nígbà tí mo rí ọ náà ni mo fi gé. O ò rí mi ló fi gé. Ọ̀dà mo ti gbọ́. Má dẹrù àlásà mọ́ o. Tó gbọ́. Adéṣẹ́wà mo ti á ní ìbí ọ. Ó ní ìyá kan ń bẹ ládùúgbò yín yìí. Bákan ti sọ̀rọ̀ yóò ṣe wọ́n ní tó bá ṣépè báyìí yóò ṣẹlẹ̀. Ẹ̀rọ bá pẹ̀lú o. Ẹnu fẹ́lẹ́ ọ̀rẹ́ mi àbó rí nǹkan. Mo bá ní ọ̀rọ̀ ìfẹ́ dàbí ẹmu ìsà tẹ́nìyàn mu lówùúrọ̀ tóun ti pẹ́ tóun ti kí díẹ̀ wọ́n bá di lálẹ́ àmọ́ pani bí ọtí. Ẹnu fẹ́lẹ́ ọ̀rẹ́ mi. Ẹyin wúwa. Ẹlòmíì ó sì fi ẹsẹ̀ lẹ̀ báyìí ni ó sì mọ fẹnu kọ. Sórí gbé eléyìí ó ti fẹnu kọ báyìí sísì. Ọmọ ìyá aládé àbí kí ni wọ́n ti ń pè ọ́. Sọmọ pé o tún ti bẹ̀rẹ̀ ọmọ ìyá àjẹ́ kò sí ẹ̀kan tó ṣe o kò sí ẹ̀kan tó ṣe fún wa. Ọ̀rọ̀ yín ti yé mi. Ṣé bí wọ́n ṣe ń pè ìyá rẹ̀ lájẹ́? Ìyá rẹ̀ ṣàjẹ́ ni. Àjẹ́ ni ìyá rẹ̀. Kò sí síhun tẹ́ẹ̀sì. Kò sí síhun tẹ́ẹ̀sì. Àyòkù ìtìwọ náà sọ yóò bu kánjà pọ̀ dákun sẹ́yìn mọ́ tójú ẹlẹ́sàn mẹ́sàn ká ní. Ṣé tí ìrẹsì bá ti ń pàpẹ̀ sí ẹnu oníbàárà ló yẹ ká ti gbọ́? Ìwọ ń pe ìyá mi lájẹ́. Tí ẹ bá jẹ́ pé mo wo ti Adéṣẹ́wà tí mo nífẹ̀ẹ́ ni ìbá pé kò fọ̀ nẹ́lẹ́ kó o mọ wọ̀gbẹ́ lọ ni. Ọ̀rẹ́ mi sórí ti fẹ́ tó wí gan-an ní owó mo fi lédùn àbẹ́ o sórí ti fẹ́ gangan ní owó tèmi yé mi tèmi mà yé mi. Sórí ikọ́ tí mo fẹ́ sọ fún ọ yìí ń lọ báyìí tí n bá padà bọ̀ tí n bá bọ́n bí ó rí ohun tí ń ṣe fún. O ò sì ní sẹ́rí. Ọ̀rẹ́ mi já lọ. O ò sì ní sẹ́rí padà. O ò ní sẹ́rí padà. Aládé. Ìyá àgbà. Aládé mò ń dán lóhùn. Ìyá àgbà. Mò ń dán lóhùn bá fẹ́ sọ ní ọsán mi. Kí n sàlẹ̀ òye mi mọ́. Bàbá kọjá ń gbòòrò. Èmi àtọmọlé Ògúndépò tájọ jà ń jọ sí tí mo ní nǹkan ó ṣe nǹkan ṣe o. Ọmọ kan tún bẹ lókè ń bẹ ni ọmọ ìyá aráfà bí kí wọ́n so mọ́ lọ́nà. Mo ní ya wèrè. Ó sì ya wèrè lẹ́sẹ̀kẹsẹ̀. Kò yé mi mọ́ o. Ìyá àgbà sẹ́rùn tí ìṣẹ̀lẹ̀ yìí kò yé mi o ó tiẹ̀ tójú sí mi sẹ́rùn ọ̀rẹ́ mi tàjọ jà ń jẹta tí mo sọ fún pé yóò rìn lọ ó ti rìn lọ o àwọn ìyá rẹ̀ gẹ́ ti ń wá mi kí. Aládé èmi ò rò mí o àjẹkẹ́ wọn ò lájẹ. Bẹ́ẹ̀ ni ìyá àgbà ẹ lájẹ torí tẹ̀ bá lájẹ ni ẹ ní mo sọ ká mọ́ lè sọ̀rọ̀ láàrin ọ̀rẹ́ wa kí ló dé ìyá àgbà ẹ sọ ohun tó bá wà ń bẹ̀ fún wa ẹ sọ ohun tó wà ń díẹ̀ fún wa. Lásán gbé nǹkan sí ẹ̀ lásán kí n kí ó sì mọ sún tọ̀. Àbẹ̀ní bí gbogbo èèyàn bá ṣe ń sọ pé mo lájẹ sọ́tọ̀ sẹ́nu ẹ̀yìn méjèèjì pé mo lájẹ látijọ́ tí àtijọ́ ń gbé dẹ́ ti dé ààyìn ǹjẹ́ rí mi rèébì kan lóru rí àbí yàrá mi tú yẹ́bẹ́yẹ́bẹ́ bí mo fi nǹkan pamọ́ náà lé fún yín rí. Bẹ́ẹ̀ bá fi nǹkan pamọ́ náà lé kí ló wá dé tá à ń sọ pé èèyàn yé wèrè ń ṣe ọ́ ni ó sì ya wèrè. Aládé. Ìyá àgbà. Mọ̀nfà àbò ológun abéjò gbé náà. Mi máa ń àbójò máa ń gbé náà sáńgbà mi. Sóòrí gbogbo nǹkan tó ní ṣẹlẹ̀ kò yé mi náà kò yé mi rárá kódà àwọn ìtọ́jájò ní tán àfẹjọ́ yín sùn tí iná bí mi tí mo ṣe pé fún pàbọ̀n ya wèrè ojú ẹsẹ̀ báyìí ni wọ́n bẹ̀rẹ̀ sí fìgì jẹ kọ́ balẹ̀ kò yé mi náà ó tójú sí mi. Ọ̀dà ìyá àgbà ẹ mọ̀ bínú ẹ wá nǹkan ṣe sí o ẹ wá nǹkan ṣe sí o. Ọ̀dà á wà tó ṣe sí Abẹ́ní wọlé lọ kọ́ lọ fi jẹun oúnjẹ rẹ̀ ń bẹ lónà létí mo gbé sí ìwọ náà bá ṣe tó oúnjẹ ń bẹ náà lé. Ó lé àwọn. Sọlá máa jẹ́ kí ní kan ìyá ní jẹ́ lónìí.
ka eléyìí kábí wọ́n náà fẹ́ mọ kí náà wọ́n ta mọ́ dáadáa. para wa láyé. náà bùlá. sọ fún ọ ara ń kẹmí o ò rí nǹkan ni. èmi pẹ̀lú ẹ̀ àkẹ́mọ́ àbí kí wọ́n so mọ́ lọ́rùn máa bẹ̀ fà gan ọ̀rẹ́ mi fọkàn balẹ̀ n gbèsè bó wà lórí ìjókòó. ìsàlámì tẹ̀lé ni. ẹ mọ̀ wò rẹ. sólẹ̀ sótò ẹ̀. ìsàlá dúró má jẹ́ nìkan kó ju àwọn àmì ẹ̀yọ ká ká ilé ká báyìí. ọdún sí ẹ sẹ́mi àtẹ̀lájọ́ ta yòó. o lè fẹ́ mi lówó mọ́ mi o sọ́gbọ́n o lè halẹ̀ mọ́ mi. ilé halẹ̀ mọ́ bíbó o. èmi náà wà dún mọ́ àbí ó sì eré ni. pàpà tó ń ṣe o ó dáa pé ó ti ń jẹun lọ́pọ̀lọ́ ẹ̀. wá wá fẹ́ máa múlò bí mi. àwọn ọmọ yà jẹ́. àjẹ́niyẹ. kí ló sọ tá lára ní sọmọ. darí kúrú sí kọ́lá kùsì. àjẹ́niyẹ. ọ̀rọ̀ tó sọ oúnjẹ nù rẹ lọ ó ti pọ̀ jẹ́nu rẹ lọ kí ni jọ lọ́wọ́ tó fi jẹ́ lẹ́nu. àjẹ́niyẹ rẹ̀ kókó sí kó. Alábí. jẹ́ kókó sí kó lọ́dọ̀ tèmi. àjẹ́niyẹ ìmọ̀tàdó àtẹ̀másọ́rọ́ Àlàbí. Alábí ọ̀rọ̀ tó sọ oúnjẹ oúnjẹ jẹ́nu rẹ lọ ó pọ̀ jẹ́nu rẹ lọ tó sọ. kí ló ṣe fún mi. kí ló bá ṣe fún mi. ní ọ̀pọ̀ tí wọ́n gbé òun lódò lọ wẹ̀. kí ló ṣe fún mi. èmi ni àjẹ́niyẹ. gbèsè lọ ní lànkú ni. bẹ́ẹ̀ mo sọ fún mo sì sọ Alábí mo sì sọ. ìyá àyà tó bímọ òsì. ìyá àlàdé. ẹ̀yin wo nà kígbe mi. ẹ mẹ́rin ibùsọ̀ ẹnu ni ẹ bọ́ yìí. ìyá àlàdé. tájù ni. a ní wọn ò ní tájù kalẹ̀. ìyá òsì yàrá nù ọmọ rẹ̀ àlàdé eléyìí òkè tó sórí dọ́ọ̀rọ̀ bí igi ọparun tó fi ń rògbò ní àwa ń di ayò òun àtọ̀rẹ́ wa kí wọ́n jọ lọ́rọ̀ o ló bá lọ́rẹ̀ wo mọ́ ọ lọ kò ní délé kò mọ̀ délé àtòun àtẹni ọgbà lọ́kadà wọ́n kú ní pibi iná fìtílà ìyá òsì tó bímọ òfò. sọ́ọ̀rì wọ́n bá ń bọ́ bá ń ná. wọ́n ní o sọ̀kalẹ̀ wọ́n náà sọ̀kalẹ̀ yáwàrà tí wọ́n dá sọ àti sọ. sẹ́ẹ̀rì ọ̀rẹ́ nu yín òun náà fẹ́ kó bá yín o ẹ̀ sì rìn jésù sọ torí wọ́n ní bẹ́ẹ̀rẹ̀ ọmọ èké ọba burú ẹ̀yìn ọrùn ló ti ń bẹ̀rẹ̀ ẹ̀ẹ́dẹ̀ nkánú ẹ̀ ní ọjọ́ lọ lára yín ẹ̀ẹ́dẹ̀ nkánú ẹ̀yìn téèyàn lọ lọ lára yín náà bí náà bá bí mi wọ́n sì pẹ́ ìméjèèjì ọ̀yàwó. wèrè ṣé wèrè àbí. wèrè ló. èèyàn ṣe yẹn rẹ wèrè lóòótọ́ kẹ́ ẹ̀. ọmọ bàbá sọyá mọ́ rẹ lọ́rùn. ó rè léyìí tí ń gbé rẹ̀ dálẹ̀. èmi kọ́ ọ̀rẹ́ nu yín lọ́ọ̀yà ìwéré ẹ̀ mọ́ báyìí ó ti ti yín nù. aládé pààyàn kò níwọ̀n ẹni ó kù ṣe fún bí. ọlọ́run ó kò rí fún un. Sango. ẹ ló mọ ti rà láti mọ. Sango.
Yàwó. Ìyájọ́ kẹ́bẹ̀rẹ̀ mi. Táwọn bá ta kóòkì fún yẹn, kóòkì wọn ní títí rárá. Àwa múyẹ̀lẹ̀ yìí gẹ́gẹ́ kan bí àná àṣẹ́wọ̀n. Àbáwọn kíláyẹ̀ntì olórí. Adéṣẹ́wà. Àlàdé ló fẹ́ rí ọ. Adéṣẹ́wà. Ọ̀sán mo ń dá mi lọ́rùn ni. Tí wọ́n bá ní gbogbo olúwa yìí, talent tí mo fọ́ fúnjú, ìwà Adéṣẹ́wà ni. Bẹ́ẹ̀ni. Ṣé mọ́tàn? Mo nífẹ̀ẹ́ rẹ. Ó wù mí kí n fi ọ sílé, kọ́ ọmọ bí sí, kọ́ ọmọ rẹ̀ sí. Nǹkan tí mo fẹ́ nù. Ó tún bí ó bá dìrù, Àlàdé ọmọ ìyá àjẹ́ àbí kí ni wọ́n ń pè ọ́ ni. Ìwọ náà ló lè pè mí bẹ́ẹ̀. Ní ìjọ́kíjọ́ tó bá tún wáyà yín wá àti kí ló kọ rẹ̀ tẹ́jọ́ ń kóra yín wá. Tó bá tún wáyà yín wá pè mí jáde àbí kinní kan. Ó rí nǹkan tí ń ṣe. Ṣé torí mo nífẹ̀ẹ́ rẹ? Adéṣẹ́wà. Ìjọ́kíjọ́ tó bá tún kéde kú ẹsẹ̀ yín wẹ̀ ní méjèèjì. Ẹ gbà mí. Adéṣẹ́wà. Ẹ mọ̀ gbà mí o. Adéṣẹ́wà. Ní ìwọ̀tẹ́wà rẹ ti wọmi tó ń pè ládéṣẹ́wà sórí dẹ́dẹ̀dẹ́ tó fẹ́ mọ fojú mi rí lélẹ́rìí burúkú ọmọ ìtí mo sọ pé ìwọ àti ẹ lè fẹ́ra lẹ́yìn kan tó pòkó ẹnu kò gbé mu kò tú dànù bẹ́ẹ̀ ni kò fà lábọ́lábọ́ àbúrò ìbá wọn ti kun ẹnu èrè fọ́fọ́ bíi tìmọ̀lú ni mo sọ fún mi ló ti tà tó ti rà tán sọ̀rọ̀ lórí burúkú tó ń wò bí n bá kórè mi bọ̀ wèrè lábẹ́ èjìká mi báyìí ní ẹ̀dẹ̀ àdúró lákùjá lọ. Ọ̀rẹ́ mi mọ tẹ́yìn dùn bẹ̀. Bí mo jí lówùúrọ̀ máa dorí mi mú o máa bẹ́lẹ̀ dá mi sọ̀rọ̀ pé kó sọ̀rọ̀ mi síre. Bí mo jí lówùúrọ̀ máa dorí mi mú o máa bẹ́lẹ̀ dá mi sọ̀rọ̀. Àbẹ̀ní o dákun wá mo fẹ́ kó bá mi ra epo mo fẹ́ ṣe ọbẹ̀ mo sì ṣẹ́gun sí lọ́wọ́ mi fẹ́ kọ́bẹ̀ mi pẹ́. Ẹ dákun ṣé wo ni ni ò tó wo ni ni àbí wò yẹn ni ò tó wò yẹn kó wò mí bí mo ṣe gùn tó yìí kó wá rí pẹ́pẹ́sẹ́ o ìwọ ọ̀fẹ́ dáná Ọlọ́run mo fi búra tó bá yẹ pé èmi àti ẹ tó bá yẹ pé mo bá yára bímọ ní ìtì bírú rẹ méjì ìwọ àbálà rẹ sáàmọ̀gbà rẹ ni sáàmọ̀gbà rẹ táwítà bí o ṣe gimú bí pọ̀pọ̀ àbòrò orí fún bí gàrí omi o sì ti kálákolo bí ìlú Ìjẹ̀ṣà ìwọ ó bu mi ọ̀rọ̀ rẹ ti ń dijọ́ mi. Wá ọ̀rọ̀ yóò tó jà bí ìwọ ní. Sọ́ọ́rí ara tó fi nà mí orí mi ṣẹ̀kẹ̀ láyé ọ̀rọ̀ sí. bó ṣe pé rìn ẹlẹ́lẹ́yà lẹ́yìn ní ọmọ rìn kì èèyàn ní mọ kókó bí ẹ ń lọ àárọ̀ ìjáde. Ìyá àjẹ́ ìyá Àlàdé ẹ bóde o. Ẹ̀yin wo lò ẹ̀yin wo lẹ ń pariwo lé lórí lé mi. Ẹ ǹlẹ́. Ẹ pẹ̀lẹ́ o. Ìyá. Lálẹ́ bèrè. Tájù ni ẹ jáde ìyá yìí la wá wá. Wọn ò ní tájù lé mi. Ẹ lè ní tájù lé. Èyàn mọ urúwò fò tẹ́hùn kíkó ní tájù lé. Ẹni tí ọba bí tájù ọjẹ yẹn gidi ni ọjẹ yàrá ìyá àyà lẹ́yìn yìí. Ẹ dákun torí Ọlọ́run ẹ jẹ́ ń bá yín tì ẹ mọ́ dànù. Olùsí àgbàlagbà aláìrúnrún bí aṣọ náà àgbọ̀n. Ìyá ẹ dákun torí Ọlọ́run káti ẹ̀ wá gbà pé yín lájẹ̀. Èmi ò pè yín lájẹ̀ o ṣùgbọ́n ká gbà pé ẹ lájẹ̀ báwọn èèyàn ṣe ń sọ ẹ dákun torí Ọlọ́run torí àlébi ọba tàyí pé jẹ́rọ ẹ wọ ọwọ́ ọmọ nítorí Ọlọ́run káti ẹ̀ gbà pé yín lájẹ̀ èwo tó ń tọ ọmọ tẹ́ ẹ tó gbé gbálé lọ́wọ́ ẹ ti gbé gbálé ọmọ lọ́wọ́ ọmọ náà mọ́ ta ẹ̀ náà mọ́ lásán ẹ wọ ọwọ́ ọmọ ròǹtò ẹ wọ ọwọ́ ọmọ. Gbàtò ń hó bọ̀bọ̀ bẹ́ẹ̀ fọ́ tí ò dínà lé lórí tí wọ́n lé mèsè ni abẹ́ mi mọ̀sá ẹ̀mí abẹ́ni bí dé bóun abẹ́ni wọn jà wọn mọ wọn ṣe fà bẹ́ẹ̀ni tọwọ́ èdè bá ń. Ẹ̀yin náà gbọ́ ohun tẹ́ sọ lẹ́nu ẹ gbọ́ ohun tẹ́ sọ lẹ́nu ìyá
ìyá àkà tó bímọ ọ̀yà ẹgbọ́n tẹ sọ lẹ́nu Àbẹ̀ní ẹ̀yin gbagba ẹ sì gbé ẹmú ẹgbẹ́ lábẹ́ni lọ́wọ́. orí rẹ̀ burú ni tẹ́ ẹ bá ṣe pé ọ̀yà wèrè mi lọ ń bá sọ̀rọ̀ bá. ìyá àlàdé ọlọ́run ìjà ṣe rí ibú bí abadé ẹ ní ṣe rí ibú ìyá eré ẹ̀ dàrú ni o sì dúró lè jẹ́ ẹ̀ lé rí ẹ ní ṣe rí ibú ìyá. ṣé pọ́nmọ rẹ ń bẹ lára rẹ ọmọ rẹ ni mí ìmọ̀ dájú gbọ́ lọ. pọ́nmọ gidi bá a ní ọ ó sòrí ọ̀làbà inú gbogbo àwọn ọmọ ìlú ìrún ọmọ pọ́nmọ gidi bá a ní ọ. àkọ́kọ́ ni mí. ọ̀dà o mẹ á máa wọnú ilé lọ ṣáà gbọ́. ẹ ṣeun yẹn. ìyá àlàdé. lẹ́mi ọ̀tán dé. ṣé kọ́rẹ́ mi máa wá gbọ́wọ́ lọlé báyìí ni. sọ wá rí i tẹ́ bá gbọ́ tétí yín ọ̀bà rí ọwọ́ tẹ́ ní ń bá yín ṣeun èmi kọ́ ṣe ò tẹ́ bá ń gbọ́ pàbàkù làṣọ ewúrẹ́. orí yín náà ẹ pínlẹ̀ o. bàbá náà lọ ní pẹ̀lẹ́ ọwọ́ ń dùn ìwọ náà ń so ó ní ó sì à ń so. ó dágbére nílé péré fáwọn ìyá mi ò nínú rẹ̀. ìyá bá sọ mí lọ́bọ̀ gan garabata ìyá mi lólòdì ó dà lọ́bọ̀ lọ́wọ́ rẹ̀ nu. ọmọ tàbí tójú lé lóko díẹ̀ wo orí ilé ń máa ní. ọlọ́run mọ bí ẹnu fẹ́lẹ́ lọ ní ọmọ rìn kiri bí àlùmọ́ngìrì jẹ́ mi àjẹun tèmi ó di ti ẹnu. ọmọ àjọkẹ́ nísìnyí ó lè gbẹ̀gbẹ́ ẹsẹ̀ yọ nísìnyí. kèé sí yẹn. èmi mo ṣe fẹ́ ti rí. mo gbọ́ pé wọ́n lọ́nà òròjọ́ mi fáwọn ọ̀rẹ́ rẹ̀ káàkiri nínú àgbà. pé kí ni. wọ́n ló ní ìrásọ ẹbí wà nígbà. pé yẹ ẹ kú. èmi sọmi tó ń bá sọ̀rọ̀. dúró náà kí ló dé kí ló ṣẹlẹ̀ sọ́ra sọ fún mi ní dá lóhùn. èyí tí mo ti rà sẹ́yìn tẹ́lẹ̀ nǹkan. kí ló rà alóde ìnáwó gbogbo àwọn ọ̀rẹ́ mi pẹ́ẹ́pẹ́tà tó ń bẹ nísàlẹ̀ bàtà lọ́dọ̀ ya aláṣọ gbogbo wọn pátá wọn ti ra sọtẹ́ èmi lóde mi mo ṣe fún ẹ ṣùgbọ́n mo fẹ́ kó yẹ ọ wípé bò ó rà sọ fún mi kò síbi ó lọ. ìlàbìdálẹ̀ ayé ara mọ́ ni ló tẹ̀lé adóbàdà ayé aláyé lọ. akẹ́jì ọ̀rẹ́ wa akújọ́ mẹ́ta kó ọ̀rọ̀ lùi ọlọ́wọ́ gbà fún wa olùsí wọn náà tó ṣe rí bíi kóńgò ẹ̀ máa sọ níbi ọmọ ń bá sí kò sẹ́ni tí ò ní ohun tí ń ṣe ẹni yìí ọ̀tarú ní ọ̀jẹ̀ pé ń tata ni a sì kó ọ̀rọ̀ lùi a kú rògbòdìyàn a kú kó lè bá a dá. dúró ní kí ló dé tí wọ́n fi gàn ní ó kọ́ ó fẹnu wọra àwọn wíńdà ìrọ̀sẹ̀nu bí ọ̀fọ́ ọlọ́mù ó gọ̀ọ́gẹ́ o ìgbà táwọn méjèèjì tó bá wọn hàn yìí àwọn méjèèjì la wà lórí ìjókòó ó ṣe tẹ́ ó kí Àkànjì ó wá rè mí Àmọ̀kẹ́ lórí ìjókòó ó ò lè kí mi bíbí tí ẹ̀jẹ̀ kẹ̀kẹ́ fìrìwọ̀ mi yóò kò bẹ́ẹ̀ lẹ́rù tó awáwítà ìrọ̀sẹ̀nu bí ọ̀fọ́ ọlọ́mọ lórí ibù. o ní bínú ni dákun mo ní ìyá lọ́dọ̀ rẹ ṣùgbọ́n mo wò ó pé ká sọ tiẹ̀ di alẹ́ mo mọ̀ pé mo tó ń ta ọ̀fẹ́ ẹ̀tẹ́ ó raṣẹ̀ pàtàkì ó ló sí ọwọ́ ẹ lẹ́sìn mẹ́ta àtààbọ̀ tí ò ṣe é pín sọ́gbọ̀ngbà máa wó wèrè tó ń pé ìyàwó yìí o níjẹta òun pẹ̀lú kí là ń pè ní mọ́bálábẹ́ kí n bẹ̀ tẹ́lẹ̀ ní òun gbaná ìgbà tí ọ̀tọ̀ fi dìrọ̀lẹ́ àná èyún àná yìí abẹ́ àpáta kan lẹ́yìn ilé bàbá láìmọ́ ni mo bá wèrè tí wọ́n ń ya abẹ́ ń yá àgbàdo kí ni wèrè ń wá ká ìwà ló sì lọ́kọ̀ ẹ̀ èmi ọmọ bọ́yọ̀ ọgbọ́ bọ̀ bá sì gbọ́ ó di tiẹ̀ ń jọ lójú ọ̀rọ̀ rẹ̀ sòní ọ̀rẹ́ wa dákun torí Ọlọ́run kẹlẹ̀ mí ní pè ọ́ lákìyèsí o a ní ṣe rí ibà ní mérí ibùsùn ẹnu sọ ọmọ péré ọmọ tí ọba burú àgbòkọ́mọ ẹ̀wọ̀n ọkọ̀ jítu lọ o tí wọ́n bá sọ̀rọ̀ yá àlàdé ó lè sí ọ mẹjọ sọmọ jù jẹ ọmọ fọ̀rọ̀ gidi kọmọ fi ìyá àṣọ yìí kọmọ fi ìranù tí ń ṣe kọmọ fi bàjẹ́. kọ́lá ìjẹ́ ń bọ́ rẹ̀ mi lé o. gbogbo ọmọ fẹ́ pátá ni ó rè lọ́dọ̀ rẹ̀. gbogbo ọmọ fẹ́ pátá ni wọ́n rè lọ́dọ̀ rẹ̀. ìyá àlàdé ẹ káàbọ̀ ya. ọmọ gidi ìyá ẹ ṣeun. alálùbárí kọ́ ẹ kú jọ mẹ́ta ìyá. ìwà dáhùn mọ́. a kú ọ̀rọ̀ olú yìí ẹ kú kó lè bá a dá. ó sọ rírẹ o. ìyá ẹ kú rìn. àmì ìyá. ìyá yìí mo fẹ́ràn wọn pọ̀ ó rí ni mo lọ́mọ àlè yẹn ní ọ̀fọ̀ wọ́n sì dúró ilé bàbẹ́.
Ọ̀kàrí ọkọ mi ọ̀la lùbáríkà. Kí ló dé tá a lè gọ báyìí? Ẹ gbọ́ ẹ fẹnu họra. Ẹ pa ẹ̀rí mi bí wọ́n ṣe ń rìn bọ̀ láti bẹ̀. Tálá lùbáríkà ọmọ ikọ̀ fi ń kí mi náà mẹ́tẹ̀ẹ̀ta. Ẹ gbọ́ ẹ fẹnu họra. Ìṣó tó yín. Ẹ mọ̀ pé wọ́n ti máa ń sọ̀rọ̀ yín gẹ̀. Wọ́n sọ pé àjẹ́ gidi nìyí. Wọ́n ní wọ́n ti gbégbé ẹlẹ́yẹ lé yín lórí. Àkàjẹ́ ọkọ mi. Mo fẹ́ sọ kankan fún ẹ. Ìyá mo fẹ́ kí ìkẹyẹ yín wọ́n lájẹ yín wọ́n lè ń pa kúkúrú. Bẹ́ẹ̀ ṣe pa kúkúrú lè ń pa gígùn. Ṣé wàá rà kẹjọ ọkọ mi ẹ lè sin kẹ̀kẹ́ fún. Olówó orí mi ni. Ṣé rí bàbá rẹ̀? Èèyàn mélòó ló pa? Ọgbọ̀n. Àgbẹ̀ ẹlẹ́yẹ ni o. Ìyá rẹ̀ ẹ̀jẹ̀ mélòó ló ta sílẹ̀? Níwọ̀n ọ̀pọ̀ 205. O ti gbọ́. Ìyá jẹ́ kó máa pọ̀ létí ike máa gbọ́ bẹ́ẹ̀. Kò sì sí kẹ̀kẹ́ tẹ fẹ́ fọkàn tó. Gbẹ́nẹ̀ lọ́ọ̀dà ẹ̀. Débà ṣe pé ẹ̀yìn gọ́ ẹ̀fẹ̀nu họra. Sọ́ọ̀rí pọ̀pẹ́ tí wọ́n pọ́nlé tó ń gbẹnu ẹ̀ sọ̀rọ̀. Dídìrín akíndánidání ni bó ṣe wà. Ẹ ṣe dídìrín. Dídìrín akíndánidání. Fóun ò lọ́rọ̀ báyìí sọ. Ó dìjọ́ mi fèmí àti mo ń lọ mo ń kọjá lọ báyìí ni mo ń lọ sẹ́mi. Iye káàbọ̀. Ọ̀kárí ọkọ mi ọ̀là bàkà o ó sòrìrì dé mọ tẹ lọ kẹjẹkẹjẹ ń tẹ. Ta ni fẹ́ wèrè? Ta ni fẹ́ olóòṣì? Aláyé bàjẹ́. Ìfẹ́ mi kí ló ṣe? Ṣé wọ́n dẹ̀ ti jí dídìrín ní? Ṣé wọ́n dẹ̀ ti jí dídìrín ní? Ọmọkùnrin yóò gbọ́. Ṣé mo sọ fún mi ṣé mo ti pàtẹ fún mi rí? Oníyàyà jẹ mi. Oní wọ́n gbàgbé ẹ̀jẹ̀. Oní wọ́n méje ló ti wọ́n méje ló sí. Bá ti dọ́dọ̀ rà bí kí n tara jẹun tí ń jẹ lè bóde lọ sí lọ. Ẹ lẹ̀ léyìí o, yá ló ń jẹ. Ìyá Dangote ló ń jẹ. Ẹ mọ̀ pààrọ̀ o. Ó ìyàwó ẹ máa wọlé. Ẹ káàárọ̀ ìyàwó. Ẹ káàárọ̀ ìyá Dangote. Ẹ kọ́ra ìwé o. Mo máa ń gbọ́rọ̀ yín gidigidi láàrin. A mọ̀ pé bẹ́rù tí a ń pọ̀ hàn yín. Ẹ mọ̀ ọ̀tá o. Ìyá Dangote ọ̀dà kò kù ló jẹ. God, that's all right. It's appearance. Ìyá Dangote ọ̀dà kò kù ló jẹ. Ṣé ń fàkùrẹ̀ fẹ̀ hàn náà? Tó mọ̀ ń bọ̀ ìyàkọ̀ mọ̀ ń bọ̀. Ṣé ń fagbàǹdè mi rẹ̀? Ọ̀kárí ọkọ. A máa ta o, ó ní dírìn láti Ọlọ́run. Àṣẹ àgbà tí yín ní ọ̀dàlẹ̀. Àṣẹ ó ṣe o, mo dúpẹ́. Ọ máa ta. Àṣẹ ìyá wa. Ó ní sànjàtà lágbára Ọlọ́run. Àṣẹ o. Àwọn abínú wa yóò ní bàṣẹ ẹ̀jẹ̀. Àṣẹ wa, àṣẹ wa. Ẹ rọra ìyá wa o. Àbí ń bomi wá ni. Ọkọ àwọn ọkọ mi ń bá wó mi. Ìyá wa. Ìyá wa òun rèé o. Ọkọ àwọn ọkọ mi. Ọ̀dà lùbàríkà. Agbọ́mọpọ̀ òyìn gbọ́mọpamọ́ lọ́wọ́. Àmì o. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ ìyá wa o. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Ó ní sófò ọmọ o. Abatẹnijó ní bàtẹ ẹ̀jẹ̀. Bátìrí rẹ̀ ṣe ń bọ̀ mara yóò ní. Yóò dà fún o. Abatẹnijó ní bàtẹ ẹ̀jẹ̀ tìrantìran. Ẹ rọra ìyá wa o. Ìyá Àlàdé. Bá lọ pọ̀ lú. Èmi mo ní wọ́n pè ọ́ wá.
ìyá àlàdé. Baálẹ̀ mọ́. Dákun dúró. Ẹ lọ gan-an nírẹ̀ mi jí ọ. Tó wá lè pè mí kọ́ ṣàlàyé mi. Tó fi wá wò ó pé ẹ ń wò mí ràn ni. Tó fi wá wò ó pé yọ bàlújẹ́ mọ́ lérí. Baálẹ̀. Ìyá àlàdé kò sẹ́ni tí wọ́n pè tí ò ní jẹ́ ṣùgbọ́n ìwọ ọba jẹ́ àjọ ọlọ́mọ ọ̀ wá jèbùrẹ́ àwọ̀ olùgbẹ́bẹ́ dákun ìyá àlàdé àbí baálẹ̀. ìyá àlàdé tá a bá wí ta ikú bẹ́ẹ̀ o jèbùrẹ́ ẹ mọ́ ìwà lé mọ́ nù ló mọ́ kí ló dé ẹ ń pa kúkúrú ẹ ń pa gúngún ẹ mọ́ bàálù jẹ́ mọ́ wa lérí o kẹ́ lọ ṣe sùúrù o. ìyá àlàdé ẹ̀bẹ̀ kékeré kan ní í bí ọ tó bá tiẹ̀ ń pa wọ́n lọ́tún tó ń pa wọ́n lósì dákun má pa mí ìyálóde òòjọ́ nítorí ọlọ́run tó rọ́jò orí mi sì kéré. ìyálóde bí ìyá àlàdé bá ń pa gbogbo èèyàn kọ́ mọ́ pa ọ́ tí àwọn tí ìyá àlàdé ń pa òun àwọn jábọ́ látòrí ọ̀pẹ ní àbí àwọn èèyàn kọ́ ló bẹ̀ wọ́n. baálẹ̀ ẹ fi ìyálóde lẹ ìyàwó rẹ sí ọ wọn fẹjọ́ rẹ sọ ìyá rẹ ẹ wọn kò fẹjọ́ jẹ sọ àjẹ ni. Baálẹ̀ ọkọ ìlú baálẹ̀ ọkọ ìlú. ẹ̀wí tí egun wí wọ́n tó mi. ṣàjẹ́ o ó ń sẹ́yìn náà mo gbọ́ mi dìde wá àfihàn yìí ojú elédùn àtò gbogbo nǹkan tẹ́ ń rò mi ò lájẹ́ o wọ́n pọ́n mẹ́rin kọ̀ọ̀kan jẹ o ẹ dákun torí ọlọ́run náà sẹ́yìn ẹ̀ sọ̀rọ̀ mùmọ́ ń sọ̀rọ̀ ni ṣùgbọ́n gbogbo bẹ́ẹ̀ ṣe ń fojú wò mí náà níbí wọn ò lájẹ̀ rárá o. ìyá àlàdé. bí náà bá ṣe é sí bí igba wọn bá sí náà mi ẹ̀yìn ẹ̀ bá rí wọn ò lájẹ̀ o kò yé tó o bí wọn á ṣe iye yìí tí ò yé mi ó yé lédùn ọba dání ayé o mo fọ lédùn àbúrà wọn ò lájẹ̀ o. baálẹ̀ tó bá ti lóore lájẹ̀. ẹ fi sílẹ̀ ìjọ mọ̀ ọ́ lọ. ẹ wá gbọ́ ẹ ní sùúrù ìyá àlàdé. ọkọ ìlú mọ̀ ń dán lọ. mo ti gbọ́ pé oníwèé ṣàyẹ̀. má jẹ́ ń gbá pé dùgbàdùgbà kẹ́ tún fi láàrin ìlú yìí mọ́. má jẹ́ ń gbá pé èèyàn kẹ́ tún fò sẹ́lẹ̀ okú mọ́. a ti wá gbá pé ọmọ oṣù mẹ́rin ya wèrè. tí ọba lọ́wọ́ ayé nú. bí ọba lọ́wọ́ ayé nú bí. má jẹ́ ń gbá pé dùgbàdùgbà kẹ́ fì mọ́. bí dùgbàdùgbà náà bá já wọ́n fojú ẹ̀ dánrin. ibẹ̀ ló ti mọ̀ pé baálé ọkọ ìlú ni mí tòótọ́. ọ̀rọ̀ ni baálé ti sọ fún òun máa lọ lé. ọ̀dà baálé ọkọ ìlú ẹ̀yin olóyè ẹ̀sìn mo dúpẹ́ o. ẹ mọ ogun kúrẹ̀ fún wa ẹ mọ lọ lé. ẹ̀sìn ọlọ́run tún ti náà ẹ ṣeun àti gbọ́. ẹ ṣeun baálé mo dúpẹ́ o ẹ ṣeun. ẹ ti wí bẹ́ẹ̀ lẹ́ẹ̀kẹ́ àti gbọ́ ẹ mọ lọ lé. ọmọ abẹ ní ìgbà máa ń dáná jàrá mo náà sì rí ìlóró lè fẹ́ràn lè arábìnrin ìrẹ́ mi ọjọ́ ọmọ ohun tó ń lù bíi bàràbà. kí dákun kí ti yín bẹ́ẹ̀ kí la fi lọ yẹn ibi tí yín ṣe tí yín ẹ má dá sọ́rọ̀ tó wà nílẹ̀ kò sí ohun tó kàn yín o. má bínú ọ̀ọ́yà lù pàǹgbà. ó ti lọ́mọ pa bọ́ọ̀lù. ẹ̀gbà mi ò ní yá àgbà. àrùn burúkú ni. ẹ̀gbà mi ò. Dangote ìyá Dangote àti fún oyin láti fò ikú bẹ̀rẹ̀ nígbà tí ó látàrí àná àti fún ìwọ ló jẹ́ nìkan ló ta jù lónìí ẹlẹ́kùnṣẹ́ àti àmàwà báwa ti wọ lórí lè ní ọ táwọn ènìyàn tó lọ láàmì ta papọ̀ ráìsì àti ẹja àti ẹlẹ́rọ láàmì ta oúnjẹ papọ̀ lẹ́yìn.
ẹ ṣe gan wa ẹ kí n wá bí kan ṣé mo lè jókòó nígbà yẹn. ẹ káàárọ̀. Oúnjẹ yìí wà òkè kan díẹ̀ o. Wọ́n ti ròyìn àwọn lòdò yín náà dàbí ọmọ ọlọ́mọge. Ó wú léńtéléńté. Àwọn oúnjẹ ti Ṣakí tó yàtọ̀. Ọlọ́run ló ní kí n wáyé látẹ̀kù ṣá. Lọ́run ló fẹ́ mú yàrá wókè. Olórí làwa o. Orin là ń kọ nínú Èkó. Yàrá ní ewé. Lóye mọ́mì. Yàrá ń gòkè. Yàrá ní ewé ló ń kiri Èkó láàrin gbòǹdì àwọn. Ìrànlọ́jọ́ pé ikú orí nǹkan yẹ̀ lójú lọ. Ẹ bá mi mú ẹ bá wọn tà bẹ́ẹ̀ ni. Ẹ bá wọ tò sílẹ̀ ọ̀rọ̀ rẹ̀. Ẹ fún mi ní ìtẹ́bá ni. Àwọn kí mo mi ké mi lẹ́kọ̀ọ́. Wọ́n bá wa má lè jẹ́ léyìí o. Ìyá mi Dangote mi. Ìyá mi Dangote kọ́ lọ́mọ ìjọ òṣìṣẹ́. Àgbà àná kọ́ lọ́mọ ìjọ wọjà rẹ̀. Ìrẹsì tó ń ta kọ́ lọ́mọ ìjọ lè dà burú. Ìyá mi Dangote kọ́ lọ́ jẹ́ ẹ̀kọ́ di orí ọmọ. Àlẹ́ ń jẹ ìwà òkè kọ́ Ọlọ́run. Ìlú ẹ̀kẹ́kẹ́ o. Inú mi dẹ̀ wá dùn sórí tẹ ọkàn yẹn gan o. Ìyá iṣẹ́ ti wá ní. Mo ti ń ta jẹ mi ìrírú yín rí. Ó jẹ́ jẹ́ gbowó láti Èkó Akéte. Ìyá Dangote ò ní sí ìnáwó Elédùmarè. Wàhálẹ̀ ọjà yẹn máa yá ní sá. Mo tún jẹ́ jẹ́ gbowó. Ọpẹ́ o. Má ṣe jẹ́ kí jẹ́ dìbò pẹ́yìn mi jẹ́. Bàbá jọ̀wọ́ dákun jẹ́ kí n lọ pẹ́yìn mi pẹ́. Mo jẹ́ yóò ti jẹ́ ìrìn dàrú àmú. Jadi mọ̀ fẹ́ pa mí. Aráyé wá gbà mí. Àǹbẹ́kùn rí bàá tán pa ọ́. Àfojọ́. Àwọn olórí bọ̀ láwọn pa nínú díẹ̀. Ọ̀ṣun Fúnkẹ́, ọjà wá wẹ orí ẹ̀, orí ó gbé ọ, ọkàn kó balẹ̀ ọ, orí kó gbé ọ, ó gbé ọ dé ìlú òyìnbó ọ, agbe tí ń gbére pàdé olókùn kó má gbé pàdé àmọ́ kó wá gbé pàdé wọ Ọ̀ṣun Fúnkẹ́, àlùkò tí ń gbére pàdé ọlọ́sà kó má gbé pàdé rẹ̀ mọ́ kó wá gbé pàdé ẹ̀ kó dé ìlú òyìnbó kọ́kàn ó balẹ̀ ọ. Baálẹ̀ ló rán wa sí yín wọ́n ń jẹ́ kó yé wa pé ká ẹ fojú ká wọn ní wàràǹṣe sàníṣìníṣì bàbá tí wọ́n fi ń kun nínú ọ̀rọ̀ wọn wọ́n ní omi gbóná gbọ́dọ̀ pẹ́ lẹ́nu kí ọwọ́ òsì gbọ́dọ̀ pẹ́ ní sàkéèké wọ́n ní ká ẹ ṣe ní wàràǹṣe sàkẹ́ mọ̀ tẹ̀lé wa bọ̀ ohun tí bàbá rán wa sí yín nìyí o. Ṣé kò sí ọ̀nà o? Kò sí wàhálà kò sí làbúrú kẹ̀kẹ́ ṣùgbọ́n wọ́n sá ní kẹ́ ẹ yọjú sáwọn báyìí. Ọ̀dà kò sí ọ̀nà mò ń bọ̀. Ṣé wàhálà yà wá? Àyèbó níṣẹ́ rìn o. Ṣé wàhálà yà wá? Mò ń bọ̀ o. Mò ń bọ̀ o. Yá wa wọ́n ní ká ẹ ṣe ní kánmọ́ ń kóbó ni o. Kò sí ọ̀nà àyèbó níṣẹ́ rìn. Mò ń bọ̀. Baálé ọkọ mi, mo gbọ́ pé Èmi mọ rẹ́ni pì ọ́. kà sí o. Ó sí o. Kódà ọmọ rí ẹ̀ sí dànù. Ọ̀rọ̀ lórí ìyá Àlàdé tí ń pa kúkúrú tí ń pa gúngùn láàrin ìlú ni. Ìmọ̀ ohun tí mo rà ń gbà ẹ̀tọ́ fẹ́ tùlù mọ́ lérí. Kódà ọ̀túnla ọlọ́túnla yìí mo ní wọ́n gborí lọ́rùn wọn. Baálẹ̀ ẹ má dẹ wò bàbá tí ẹ bá dẹ wò ẹyẹ ò ní ké bí ẹyẹ eku ò sì ní ké bí eku. Ìyá Mò ń jẹ́. á dẹ̀wò Ẹ má dẹ wò. kódà kìí ṣe ìyá nìkan àti àwọn ọmọ ẹ̀ méjèèjì níwòye ọ̀tún là ń yá ariwo ọ̀fọ̀ ariwo ẹkún yóò tà nílẹ̀. Ẹ má dẹ wò. Ìyá á pa wọn náà ni àwọn mẹ́tẹ̀ẹ̀ta àti ìyá ìjẹta àwọn méjì rẹ̀ á pa wọn náà ni. Ẹ má dẹ wò tẹ́ ẹ bá dẹ wò eku ò ní ké bí eku ẹyẹ ò ní ké bí ẹyẹ. Ó dà wò. Bó o láti wá ṣe é tẹ́kun ó fi ké bí eku tẹ́yìn ó fi ké bí ẹyẹ tọ́mọ èèyàn ó fi fọhùn bí èèyàn. Ẹ lọ bá mú ìyá Àlàdé wá.
ẹ̀yin ọmọ yìí dà ẹ wọnú túbú ẹ lọ rèé mú ìyá àlàjì àtọmọ rẹ wá. ìyá àjà àtọmọ rẹ. ọyá ẹsẹ torí kòun ní ìdúró yìí ká ní ilẹ̀ ní bàbá. ìyá èyí ti le. yóò sì kó lóyún mọ́ lérí. orígègé orígègé. alẹ́ ọkọ yóò. ẹlẹ́ o ìdáná sí mi lára. alẹ́ ọkọ yóò. ẹ bí. ẹ̀yin ẹ wọlé lọ́jọ́. ẹjọ́ ra ọmọ ọ̀dà àwọn dànù. ọ̀ṣunbẹ̀mí àwọn wọn kó dé. ìyá àlàdé káàbọ̀ àdúrà wọ gbà àpótí tí ń bẹ nínú ilé rẹ̀ ń kọ́. lọ́rọ̀ àpótí ń lọ fẹ́ sọ lọ́rọ̀ àpótí ṣe jẹ́ nìyí. bá àwọn ọmọ náà wá lọ bá ń látàrí ó gbóná kó mo ti kiri wọn ò rí wọn. aládé aládé sọ́sẹ̀ eré obìnrin yá wọn rárá ń tá à ń pè lábẹ́ni kò nìkan ṣe. yóò mọ rìn kí yóò mọ òwe sókè inú òkú àwọn ọmọ tí ọ̀dọ́. aládé o aládé wọ́n wà ní ọkàn náà wọn ò ní dá ẹ̀ lóhùn wọ́n mọ̀ kọ́ lóhùn ni. Abẹ́ni o Abẹ́ni o ọ̀rọ̀ àmọ́ àwọn ọmọ olójú kíókíó wọn nìkan sí láì wọn. kọ́lọ́njà náà dàgbà wọ́n mọ̀ bí ṣe rí. òwe yìí àpótí kọ́yìn àpótí inú oko ọ̀dàǹgbà yé ń fi kalẹ̀ sí dẹ́ẹ̀sì mi tó mọ̀ wọlé. bá retí wọn dé àhán yìí bóyá wọn ò bá mi. àwọn ọmọ tí ó dà ó gbóná kọ́ mo ti wò wọ́n dé wọn ò rí wọn. wọ́n wà lé àbá mi. kò sí ẹ̀sìn nǹkan kan lórí igi ọ̀hún náà léèyàn bá ìparun. o ìjókòó yìí ọ̀yẹ̀ mi ara yé ń lọ lè lọ wá oúnjẹ. wọ́n bá mi lé. báwo ṣe fẹ́ gbé àpótí inú. ìwọ̀dó báyìí ná àpótí yòówù ló fún láti mọ ìdáná ń di àrò ó kó tiẹ̀ ti fà mọ́. àpótí ìwò ọ̀pọ̀ o báwo ó ṣe gbé e délé. wọ́n fi gèlè lè rí ọ̀dà gbọ̀n náà. kúkú mọ bí a mọ òun náà lọ wọn ò wá lé wa. baálé ọkọ ìlú ẹ̀ẹ́dẹ́gbẹ̀rún ọmọ ó lọ sí àgbàlá rẹ̀ ó lọ gbé àpótí. ẹ̀yin ọmọ yìí dá farabalẹ̀ bí ní ọba tẹ́ lásán ẹ̀yìn ò tẹ́lẹ̀ kẹ́lẹ́ ẹ̀yìn ò ní tẹ́lẹ̀ kánná. bẹ́ẹ̀ ni balẹ̀. ó lè tó sì bẹ́ẹ̀lì olówó ìjẹ́ kẹ̀kẹ́ nù. ẹ̀yin ọmọ yìí dá ẹ̀síà ẹ wá gbéra nísìn ẹ lọ lé ìyá àlàyé. gbogbo àpótí kàpótí tẹ bá bá ń bẹ̀ ẹ gbé fódòdò ẹ gbọ́ ẹ gbọ́. wá. Ṣé gbogbo inú ilé ṣé gbogbo ẹ̀ ló gbọ̀n yẹ́bẹ́yẹ́bẹ́ ò rí nǹkan kan lẹ́yìn àpótí? Gbogbo inú ilé wọn ni gbogbo ẹ̀ mo tú àpótí ọ̀rọ̀ kan tí mo bá lẹ́mìí.
Balẹ̀ ọkọ̀ ló. nǹkan bẹ́ o. kára lé abá o. ìgbà tá a tú gbogbo inú ilé wọn àpótí tá a bá nínú àbájọlé ẹ̀yin Ọ̀ṣungbèmí ìyá aládé òpó wọn ò túlù yìí máa ń lérí o. ẹjẹ á fi sùúrù sí bàbá. òun rèé o ẹ̀yin ẹ mọ Ọlọ́run ti yín ẹ ṣeun. Ọ̀ṣungbèmí ọ̀yá ìdókòó ti gbẹ́ sílé agbẹ́. Aládé ọ̀nà tó mọ́wọ́ tó mẹ́sẹ̀ òun ní ìyá rẹ̀ ló ń jẹ́. Ọ̀ṣungbèmí bó o láti wá sí i bó o lẹ̀kọ́ ti fojú mímú hàn. àpótí tó fa wàhálà ìjọ kìíní àná gbogbo yẹn fi mú wúwo. ìlà sí òsì tí mo rí ọ kó má bàa sí i àti pé ọba pè mí àforújà ó tọ́ ni ó yẹ kí n ráwọn ọmọ pé kí wọ́n bá mi pè é wá ni àti pé ẹni ẹ̀gún bá gún lẹ́sẹ̀ òun ló ṣe lákàlákàtà lábẹ́ lọ. bẹ́ẹ̀ ni àforújà iná kan ń jó mi lábẹ́ aṣọ lẹ́yìn tí mo sì nígbàgbọ́ pé ìwọ nìkan náà lẹni tó lè bá mi pa náà ìdí nu tí mo fi wá bẹ̀ ọ́. àyìnlẹ́ olówó lágbà kí ló dé kí ni sí ọ tí mo fi rí ọ. àforújà kúkú mọ̀ pé olówó ṣe ohun gbogbo tán ìyànà jọmọ tálákà ló jọmọ tálákà ọ̀rọ̀ tó bá ti ṣe ti báyìí ilẹ̀ ni ó gbé àforújà gẹ́gẹ́ bí wọn náà ṣe mọ̀ mí wípé mi máa ń rán owó ń sẹ́ni mo ń rán owó ń sẹ́ bó ṣe wù mí ni nínú olówó kòkó lágbègbè wa yìí kò sẹ́lẹ́gbẹ́ ìwọ náà mọ̀ bẹ́ẹ̀ ṣùgbọ́n kan náà tó wá kù ni pé bí ìlú ìṣe tó yìí fẹ́ máa pàṣẹ pé táwọn ọmọ mi náà bá tún dé wọ́n á tún bá sẹ́yìn ilẹ̀ mo fẹ́ máa ṣe bí ọba láàrin ìlú kí n máa lọ báyìí kí lè máa rọ́ kí lè máa mi rìrìrìrì kí n máa pàṣẹ bí ọba kódà kó ju tọba lù lọ ìdí nìyẹn tí mo fi wá bẹ̀ ọ́. àyìnlá olówó lágbà ó fẹ́ mọ pàṣẹ ọ pàṣẹ ọgbọ́ ìwà ní sọdá láṣẹ inú ìlú nìkan ó dá láṣẹ gbogbo àgbáyé bẹ́ẹ̀ mo sọ fún ọ tí n bá ní iná ijó lórí omi sọ fún mi pé n kó èrò ẹ̀ wá ṣùgbọ́n ní ọ̀nà olówó nítorí pé ọmọ mi ní èmi lọmọ sẹ̀mí aláàrá ọmọ àgbà àṣègùn ọmọ sẹ̀mí kó mú ọwọ́ diwọ́ sẹ̀mí kó mú kẹ̀kẹ́ dísẹ̀ sẹ̀mí wò lóṣòkò lájẹ́ ìwọ náà fi ń para wá lé baba tó bí mi lọ́mọ ọgbọ́ àìlá fọkànbalẹ̀ ó ti di aláṣẹ sí lóòótọ́ àní ìsàlásẹ ìlú nìkan ó dá aláṣẹ gbogbo àgbáyé ṣùgbọ́n ó ní ọ̀nà olówó. àforújà wọ́n tún káwọ́ àkẹ́yìn mọ́ èlò ló fẹ́ ná mi. ní ọ̀nà ní 200,000 naira. 200,000 naira péré kó bá lè mọ̀ pé ohun tí mò ń wí àti pé ohun tí mo fẹ́ yìí bó ṣe lágbára lẹ́mìí mi tó wọ́n fẹ́ ní 500,000 naira. 500 ó ti dá láṣẹ ó débi kan ló la yín wá gbé àpótí àṣẹ lé ọ lọ́wọ́ sówádìí àpótí àṣẹ tí ń sọ yìí agbede méjì ayé òwe ọ̀run nígbè bẹ́ẹ̀ mo sọ fún ọ yín bẹ̀ ní gbogbo àwọn àjọ̀nú ayé tí ń gbàṣẹ gbogbo àwọn ìyá mi ajíbọ́lá ibẹ̀ wọ́n ti ń gbàṣẹ àwọn àjẹdùn yẹn mọ́ bí ibẹ̀ wọ́n ti ń gbàṣẹ wọ́n wá máṣẹ yìí wọ́n fi sí ọ lẹ́nu ṣùgbọ́n ní kìlọ̀ nú èèyàn ọgbọ́lọ̀ kọsẹ̀ bodò kó tún mọ kígbe òtútù o ẹni tí ó sì joyin ẹnu àpáta kò gbọ́dọ̀ wẹnu àké tó bá wà ń pàṣẹ rẹ dákun mo pa dọdọ ìyá tó bí mi lọ́mọ kò sí mo pa fún àwọn bàbá tó bí mi lọ́mọ nítorí pé àṣẹ tó o bá ń pa ni ó sì mọ múlẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. èyí tí mo fẹ́ náà nìyí. tá a bá dọ̀hún ń sọ àwọn òkú tó wà ń bẹ̀ fún wọn ó lè wọ o. Mo ní bọ̀
gbọ́dọ̀ sọ̀rọ̀ fún ẹ lọ́rùn. O ò ní kí bàbá ayé fún ẹ lọ́rùn. Wọ́n tó kọ́ ọ̀bá mi yé. Wọ́n ní mọ́tò sálà. Ọ̀gbọ́n, ọ̀yà bóyá rẹ̀. Àyìnlá, mo sọ fún ọ pé èèyàn gbọ́dọ̀ kẹsẹ̀ gbọ́dọ̀ kó tún bá túbọ̀ tútù àti pẹ́ńjọ́ yìí ní abẹ́ àpẹta kò ní wẹnu àké ọ̀gọ́ àti débi ọjọ́ ọlọ́mọ tó mọ́mọ́. Olúwa ni màá bọ́ òjò òkú lájà ayé sẹ̀kú olúkòso àyàrá ni mo ṣe bà. Àyìnlá olówó lágbà òní òní jẹ́. Akọ́dáyé, asẹ̀dáyé, ẹ̀yin àjọ̀dún ní bẹ́ẹ̀ni abẹ́bẹ́. Àyìnláyé olówó lájà, òun ló sádi lónìí, wọ́n sì lé èyí sádọ̀tà fọ́fọ́ ọmọ gbà. Ẹ̀yin ìyá mi àgbàlagbà bá ń gbà á. Ọ̀gbọ́n Àyìnlá, àpótí àṣẹ lápè fún ọ. Abẹ́fẹ́lẹ́lẹ́ ní gbèrè pàdé ológun. Mo gbèrè pàdé ológun mọ́. Àpótí àṣẹ mo fẹ́ kọ́ ló bá gbé wá. Ẹ̀fúùfù lẹ̀lẹ̀ tí gbèrè pàdé ọlọ́sà. Mo gbèrè pàdé ọlọ́sà mọ́. Àpótí àṣẹ mo fẹ́ kọ́ ló bá gbé wá. Ibikíbi tó bá. Àpótí àṣẹ o. Wọ́n bẹ̀rù. Ohun rẹ̀ ìgbà ló wá mi. Ọ̀wá gbọ́, òdìdí aláṣẹ gbogbo ayé. Ṣùgbọ́n ìkìlọ̀ tó wá bẹ̀rẹ̀. Àpótí yọ̀ gbọ́dọ̀ gbẹ́nu ìlú. Ilé tí wọ́n bá gbé wọ̀. Ilé mẹ́wàá lẹ́gbẹ̀ẹ́ ọwọ́ ọ̀tún. Ilé mẹ́wàá lẹ́gbẹ̀ẹ́ ọwọ́ òsì. Ilé mẹ́wàá níwájú. Ilé mẹ́wàá lẹ́yìn. Gbogbo wọn ti ní ṣòro pátá. Nítorí gbogbo wọn bá ti sọ́bẹ̀ ọmọ tẹ̀lé. Ọ̀gbọ́. Ìwọ nìkan ló lẹ́tọ̀ọ́ àti jókòó bẹ́ẹ̀. Bí ọmọ ẹ bá jókòó bẹ́ẹ̀ ni ó dá láti ayé. Bí ìyá tó bí ọlọ́mọ bá jókòó bẹ́ẹ̀ ni ó dá láti ayé o. Bẹ́ẹ̀ lè ní jẹ́njẹ́ àpò ìdàgbọ́lẹ̀ jókòó bẹ́ẹ̀. Ẹni bá jókòó bẹ́ẹ̀ ti dá láti ayé. Gbogbo kẹ́tí bá ní sọ báyìí. Àṣì ó sì mú ọkùnrin. Ọwá gbọ́ inú pé wọ́n ń gbé sí. Wọ́n gbé sáàrin. Àbí kọ́ owó àbí àpáta kó o ṣe lọ́jọ́ síbẹ̀. Àpótí egbenu inú gbọ́rẹ́rẹ́rẹ́ àbí kọ́ owó àbí àpáta kó o ṣe lọ́jọ́ sí. So ti gbọ́. Ẹ̀kọ́ láàrin ọ̀sẹ̀ tó ní kí n máa wọ̀. Ṣé mo sọ fún ọjọ́ tó bá ti wọ̀ láàrin ọ̀sẹ̀? Ní kọ́ ọmọ fún ẹ̀. O ti da láṣẹ. O ti da láṣẹ ayé nítorí. Ọlá gbé yìí bọ̀. Yálà dé. Balẹ̀ ọkọ ìlú. Èyí pọ̀. Èyí pọ̀. Mo wé náà bí ọba nídìí ẹ̀ṣẹ̀ ìdédé sẹ̀. Balẹ̀ ọkọ ìlú. Ṣẹ̀tì àrí báyìí. Pé wọ́n mọ́wọ́ mẹ́sì ẹnu gbogbo kẹ̀rọ sí mi. Gbogbo olóyè pátápátá wọn ti mú mi lájẹ́. Mo sì sọ ńjọ́ kìíní àná pé wọn lájẹ́. Tí iná bá sì á sì sin bí igba. Ìbá síná ẹ̀yìn ẹ̀ bá mọ̀ pé wọn lájẹ́. Gbogbo tìlú ní ọ̀sẹ̀ àádọ́n mi o bí ìtòlóyè òsì. Kò sí rẹ́ẹ̀bù tí ó bù mí tán, kò sí irú yẹ̀yẹ̀ tí ó fi mi ṣe ṣùgbọ́n mo fà á lélédọ́ àlọ́wọ́. Ìyá Àlàdé ọmọ bínú o. Ìyá Àlàdé. Ẹ jèwúrẹ́ ọmọ bínú ẹ dágun. Ọ̀sẹ́ni tá a fẹ́rú kàn tí ò ní bara jẹ́. Ọ̀sẹ́ni tá a fi irú rẹ̀ kẹ́. Ìyá Àlàdé ọmọ bínú o. Ó ní pé ọ̀rọ̀ yìí ṣẹ̀ṣẹ̀ yá wa náà Ọ̀ṣúngbèmí. O ṣeun. Mo dúpẹ́. Àwọn alálẹ̀ ilẹ̀ yóò dúró tì ọ́. Àwọn aláṣepọ̀ ọgbọ́n ṣe lágbára àwọn tọ́lá yóò ní sílẹ̀ tẹ̀. Bí ọba sì wọkọ̀ sáwà. Ìwọ ló jẹ́ àmọ́ ohun tí lásìgbò tí ń dà wá láàmọ́nù ìlú yìí. Ká dúpẹ́ lọ́wọ́ Elédùà. Mo dúpẹ́ o, mo dúpẹ́. Àmọ́ ṣé àbápótí àṣẹ ni? Àpótí àṣẹ gẹ́gẹ́ ni bàbá. Mo wí dákun bó o láti àṣẹ gan-an.
ọ̀rọ̀ àpótí yìí ẹ̀rọ ni à á gbé lọ sódò yóò kó ikú lọ yóò kó dààmú àìṣèrí yóò kúrò nínú ìlú yìí. tó bá rí bẹ́ẹ̀ ó wàá bá mi ṣe é bí iṣẹ́ náà ká má kó bọ́ kíá kékèké tó lè súre. àtúbà àtúnṣe. o ṣeun mo dúpẹ́ ìyá àlàdé. baálé ọkọ ọdún. tó wọ́n bínú o ṣùgbọ́n gbogbo ẹ̀ jùlọ ní àwọn alálẹ̀ ilẹ̀ yóò dúró tì í. ẹ mọ lọlé. ọ̀dà àbùdúpẹ́ o ọ̀sùn gbèmí o ṣeun o bí ọba sí rẹ̀ tó ọba ń tàn mọ́lẹ̀ sí gbogbo ẹ̀ àwọn alálẹ̀ ọba ń tì ọ́ lẹ́yìn o ọ̀sùn ó pè ọ́ o ò ní ṣe wéjà o ò ní ṣe gbòwà o ṣé mo dúpẹ́ o ó ṣeun o ọ̀dà àbájọ o. pẹ̀lẹ́pẹ̀lẹ́ o ẹrù lé wọ o bẹ́ẹ̀ rí ráyé ayé ọmọ ayé èèyàn mi èèyàn. olùwòjò iyemẹja ibà àṣetì kì í bọ́jọ́ àṣetì kì í bọ̀rùn èmi ọ̀ṣungbèmí ìlú ìfẹ́dùn gbogbo ìdààmú àìṣèrí àìṣẹ́gbẹ́ gbogbo lọ ìdààmú kára kó tù wọ́n o ìlú ìfẹ́dùn kára kó tù wọ́n o. kíkí ìdààmú ìṣòro àìṣèrí àìṣẹ́gbẹ́ wọ́n tó fi lábọ̀ níyì lọ o èyí tí mo ṣe ọ̀rọ̀ gbọ́rọ̀ mọ́.